Bismillahirrahmanirrahim. Mo bẹ̀rẹ̀ lọ́la Olúwa. Mo bẹ̀rẹ̀ lọ́la Olúwa. Ibi owó jẹ́ ní Ghana. Àní owó Ghana ní o. Lọ́sí ní ìjẹ́ ogun. Wọ́n mọ bẹ́ẹ̀ ayé kò sí mímọ́. Àní owó Ghana ní o. Ọmọ ṣe ọmọdé ẹgbẹ́ ìbájú lọlẹ̀. Bí bàbá tó lọ́wọ́ àwọn kò sùn. Kò sí ní ìjẹ́ ọdún. Wọ́n mọ pẹ́lẹ́ ayé kò sí mímọ́. Lásìmọ́dé ojú kan làgá mi. Ojú kan làgá mi. Ojú kan làgá mi. Ojú kan làgá mi. Tómi jẹ́bi lébùdó. Òkùnkè àtàsà. Ojú kan làgá mi. Àìsàn tó ní kejì lébùdó. Òkùnkè àtàsí ojú kan làgá mi. Àtàsà ìjọba àjùbọ̀ lọ́wọ́. Ìjọba àjùbọ̀ Ìkọ̀ǹga jùbọ́lá o. Ìkọ̀ǹga jùbọ́lá o. Èmi bá ojú rí kèsì o. Ògbé mẹ́ta, ògbé mẹ́rin. Ìyá ìkọ̀ǹga jùbọ́lá o. Ọlọ́run nìkan ló máa ń wò. Ọlọ́run nìkan ló máa ń wò. Ọlọ́run nìkan ló bá wò. Ọlọ́run nìkan ló bá. Ìlàyé aláwùrà yìí o. Òkè mẹ́ta, òkè mẹ́rin. Ọlọ́run nìkan ló bá. Ọmọ ṣe bínú. Níbo ni ẹ̀sùn ọ̀pọ̀lọpọ̀? Ìbà Ọlọ́run ọba. Ọba tó tó ẹ̀dùn àtẹlẹ̀ yẹni tẹ́nifẹ́rẹ́.
lágbóògbó wa. Ìbá ọlọ́run ọba lè kó sí dáyé. Ọba ti dọ́tẹ̀ rẹ̀ láàdó ní ẹtì tí ọba ńlá. Ọ̀rọ̀ mi dá ìdáyé yàrá ṣe ọ̀bàdà ńlá o. Ọ̀rọ̀ mi dáwọ̀ ẹ̀. Ọ̀rọ̀ mi dáwọ̀ ẹ̀. Ìdáyé yàrá ṣe ọ̀bàdà ńlá o. Ọ̀rọ̀ mi dáwọ̀ ẹ̀. Ìdáyé yàrá ṣe ọ̀bàdà ńlá o. Ọ̀rọ̀ mi dáwọ̀ ẹ̀. Ìdáyé ọ̀rọ̀ mi dáwọ̀ ẹ̀. Ìdáyé yàrá ṣe ọ̀bàdà ńlá o. Ọjọ́ ìdílé rí bàbá ọmọdé ló mọ̀ ọ́la ó ti dàbí lójú o. Ọjọ́ ọlọ́run ló mọ̀lẹ̀ tó bá mọ̀ ọ́. Bó bá lé ẹjọ́ bó sì ní wàhálà ayé ti máa bínú ilé ayé àlàáwúrà àsọtáyé. Asibere máa láwàyé nílùú Asibere nílùú Ẹ̀gbá lọ́dọ̀ Aishif kábíyèsí Ẹ̀lámídì Ibrahim Ọ̀yọ́ láti ní baálẹ̀ Asibere. Bíbá ọlọ́run ọba ọba tó tó ẹ̀dùn lókè àtẹ̀lẹ̀ jẹ́ ní ìgbẹ́nu. Ìgbà gbogbo àwọn àgbàgbà nínú Asibere o. Ṣùgbọ́n àwọn gbogbo ọlọ́. Ẹni máa dẹkùn, ọlọ́mọ gbogbo ọlọ́, ajẹ́ni máa rẹkùn. Ókè, táwọn ẹ̀sìn náà ti máa wúra wọn. Àtẹni tó lòdù tó fi wo èrè, àtẹni tó fi ìwé wo èrè, kọ́kọ́ náà ni wá sí Bọ́lá. Sígbọ́dọ̀ ọmọ kókó ọlá ìṣe wọn dúpẹ́. Ọ̀dọ́mọdé mo sì gbọ́mọ̀ sí ẹ. Ló máa fẹ́ bá ara mi lọ sí ìrọ̀yìn ló máa wù mí. Ọmọ bàbá rẹ̀ mi lọ sí ìrọ̀yìn ló máa wù mí. Ọ̀dọ́mọdé létí ìdùnnú sí ẹ. Ilé kábíyèsí mi Lámídì Ibrahim Ọlátìní balẹ̀ Asibere. Balẹ̀ Asibere. Àwọn olóyè péjọ lónìí. Balógun Asibere olóyè ìyá mi. Ọmọdún wojú bàbá ayé ìsáàtò ẹ̀pọ̀ oríire ètò ní ọmọdún wojú. Ọmọ bàbá mi lọ sí ìrọ̀yìn ló máa wù mí. Ọ̀túnba Balógun Asibere olóyè Azeez Àgbáàní ọkọ̀ tó pẹ́.
ọkọ̀ wá sí láti bí o ṣe. Òṣìbẹ́ àlejò àṣìbẹ́ àrò olóyè Akeem ọmọ Jíwọ̀n ọmọ Jíwọ̀n àkókò mú kí àti ẹ̀kẹ́rin bá lógún àṣìbẹ́ àrò olóyè àṣìwájú Fádìpẹ́ aláṣẹ olùdarí ọdúnmá school láàárọ̀ yìí àṣìbẹ́ àrò yìí olóyè Akíndélé Jamiu fún Ìyádélé. Mo máa dábàá tó sí ẹ̀yìn lọ́wọ́ mi. Mo máa lọ kọ́ lẹ́mi tó sí ẹ̀yìn lọ́wọ́ mi. Àgbàlódé ọ̀dọ́mọdé wọ́n ti tó mọ̀ sí ẹ̀. Ẹ̀kọ́ni bá lógun, olóyè ọ̀làríwájú ọmọ Fádìpẹ́. Mo kí ẹ̀ máa kú oríire ní ọmọ Fádìpẹ́. Láàárọ̀ yìí, àṣìbẹ́ àlógun náà kí àti tani. Rúkọ̀ tí wọ́n àṣìbẹ́ àlọ́ olóòlùkù mọ́tò. Kọ́dà ìlú ọ̀kàrẹ̀ Òṣùpá. Olú Òṣùpá mọ́ òkè pẹ̀lú olóòè tó jẹ́lúkú. Àtọ́jú kò sí, àṣìbẹ́ àlọ́ olóyè kẹsàn-án oníṣì ìyá kan. Ẹkùnrin náà wò tè ní ọ̀tá ẹ̀. Oúnjẹ yìí gbóná o, oúnjẹ yìí gbóná o, oúnjẹ yìí gbóná o. Òun ọ̀gá kì í bàtà kọ́kọ́ lóyún ọkọ lẹ́nu, kó wọ́n bóyá mọ́. Àṣìbẹ́ àlọ́ kọ́ máa bóyá mọ́, kí ni kankan oníṣẹ́ yá o. Ire kí ni kankan oníṣẹ́ yá o. Ire máa dé máa yọ. Ire kí ni kankan oníṣẹ́ yá o. Ire máa dé máa yọ. Ire kí ni kankan oníṣẹ́ yá o. Ire máa dé máa yọ. Ire kí ni kankan oníṣẹ́ yá o. Ire máa dé máa yọ. Ire kí ni kankan oníṣẹ́ yá ọba. Àṣìbẹ́ àlọ́ máa dé máa yọ. Ire. Àìkú àṣìbẹ́ àlọ́ yìí kábíyèsí máa wò lè balẹ̀ àṣìbẹ́ àlọ́. Ṣùgbọ́n níbi ìgbé ayé náà ẹ máa wò lè mọ́ra. Ọba àṣìbẹ́ àlọ́. Ọmọ orí kan ṣe dídọ́rọ̀. Ọmọ ọba dáadé olùkọ́ dáadé. Ọjọ́ orí ọba ọlọ́run kò ní jẹ́ oṣù. Ọba dáadé olùkọ́ dáadé. Ọmọ olùkọ́ ṣe dídọ́rọ̀. Bàbá àdúrà ìdìdì lásìmáàdì bàbá. Fún ìdáhùn bàbá Mọ́ndé. Ìwọ̀nyẹ ẹ̀kẹrin sáré kókò ló ṣe. Bàbá Lásìmọ́dé mi wà nídìí wọn. Àwọn kẹ̀kẹ́ ní ìlókun, Ibrahim Ọlápípí. Ẹ ṣe bọ́lá tún yí o, bí a bá ti ṣẹ̀dá, ìmúra kò ní sí dá. Ẹ ṣe bọ́lá tún yí o. Orí ilẹ̀ tó tó fún làbí jíjẹ. Múbà ẹ máa sọ fún ọmọdé pé tó dùn lọ́lẹ̀. Iná bá dé lọ́wọ́ ráwọ̀ kó ti ṣe. Làbí bàbá rẹ̀ lónílẹ̀. Bàbá rẹ̀ lónílẹ̀. Ìwọ máa rìn máa yọ. Bàbá rẹ̀ lónílẹ̀. Làbí ọmọ Ọlátúnjí. Bàbá rẹ̀ lónílẹ̀, ìwọ máa rìn, lórí máa rìn máa yọ, lórí bàbá rẹ̀ lónílẹ̀. Yòókù náwó Ọlátúnjí, balẹ̀ àṣùbíyàwó, gbogbo dáyé kọ́. Àṣùbíyàwó, gbogbo dáyé kọ́. Àbímọ lánàá, olóhùn láti ṣeré.
gbogbo láyé kọ́. Àṣírí ààrẹ Nàbílì ọmọ láti kí ẹbí bàbá yín lé. Ẹbí bàbá yín lé. Bàálà dèlú ni lẹ́yìn lẹ́nu lùkì. Ẹbí bàbá yín lé. Ọlátúnjí ọmọ àṣírí ààrẹ ọ̀rẹ́ ẹjọ́ mi ní. Ṣírí ààrẹ ọ̀rẹ́ ẹjọ́ mi ní. Àbúrò ẹni tó lóun làgbà ẹni. Ọ̀rọ̀ ọjọ́ mi ní. Ọlátúnjí ọmọ àṣírí ààrẹ bàbá rẹ̀ lónìlẹ̀. Àtúnjí bàbá rẹ̀ lónìlẹ̀. Ìwọ máa rìn máa yọ. Bàbá rẹ̀ lónìlẹ̀. Òbí náwó Ọlátúnjí ọmọ àṣírí ààrẹ Látúnjí. Àwíwíwíwí ẹlẹ́yìí ò gbọ́. Látúnjí àwọn ọ̀pọ̀pọ̀ ẹlẹ́yìí ò gbọ́. Àṣírí ààrẹ àgbẹ̀wò sílẹ̀. Àtúbẹ̀dù wí. Àpótí aláàtàrà báyìíyàwó. Látúnjí ohun tẹ́ ẹ ṣe ló ń fún yín lára. Ìwà bẹ́ẹ̀rù ló ń gbà yín lẹ́rù. Amúnisìn wí amúnisìn sọ. Amúnibòkèlè bọ́ ló ń bàbá wọn. Ọlátúnjí ọmọ àṣírí ààrẹ wọ́n jẹ gbèsè fún gbèsè ní. Látúnjí wọ́n jẹ gbèsè fún gbèsè ní. Aláàrù pẹ̀lú ìwé bọ̀ọ̀bà lẹ́jọ́ ló jẹ gbèsè fún gbèsè ní. Ọlátúnjí ọmọ àṣírí ààrẹ ẹbí bàbá yín lérè. Ẹbí bàbá yín lérè. Báwa la jù yín lọ. Bẹ́yìn rẹ̀ jù wá lọ, ẹbí bàbá yìí lérè. Ọlátúnjí ọmọ àṣírí ààrẹ kí ló tún kù tí ó ṣe. Látúnjí kí ló tún kù tí ó ṣe. Ẹni tá a fẹ́ lórí ló ń tẹnu yẹ. Kí ló tún kù tí ó ṣe. Ọlátúnjí ọmọ àṣírí ààrẹ ẹ̀rọ tí kòkó bá wá sí. Ọlátúnjí nígbà táwọn sì gba ìyàwó ara wa. Ènìyàn ẹ̀rọ tí kòkó mọ́ wá sí. Ọlátúnjí ọmọ àṣírí ààrẹ ṣàdélé yìí jẹ orí. Látúnjí ṣàdélé yìí jẹ orí. Ìgbà tẹ́ẹ̀rí wà lóde tẹ́ẹ̀rẹ́jú kòkó ṣàdélé yìí jẹ orí. Ọlátúnjí ọmọ àṣírí ààrẹ tí wọ́n lọ lọ́rùn ó ṣe. Ọlátúnjí tí wọ́n lọ lọ́rùn ó ṣe. Ẹ̀bá àdáwó náwó kẹ́yìn onígbèsè tí wọ́n lọ lọ́rùn ó ṣe. Ọlátúnjí ọmọ àṣírí ààrẹ ẹbí bàbá yín lérè. Ẹbí bàbá yín lérè. Báwa la dùn yín lé. Láyé lẹ́yìn lójú, ẹbí bàbá yìí lérè. Ọlátúnjí ọmọ àṣírí ààrẹ wọ́n jẹ gbèsè tó gbèsè ní. Látúnjí wọ́n jẹ gbèsè tó gbèsè ní. Aláàrù olóògbé bàbá lẹ́jọ́ ló jẹ gbèsè tó gbèsè ní. Ọlátúnjí ọmọ àṣírí ààrẹ ìwọ̀n làrí bá wí. Ọlátúnjí ìwọ̀n làrí bá wí. Ìwọ̀n tó bá yá wọn, tó bá yá wọn, ìwọ̀n làrí bá rí. Ọlátúnjí ọmọ àṣírí ààrẹ ìwọ̀n làrí bá rí. Ìwọ̀n làrí bá rí. Oníwè ìwọ̀n tó bá yá wọn, tó bá yá wọn, ìwọ̀n làrí bá rí. Láti ẹbí bí bàbá ilé, ẹbí bàbá ilé. Káyọ̀ ẹ̀jẹ̀ wá lọ, káwọn àdàtò nílò, ẹbí bàbá ilé. Olúwo, àpèjọ ọ̀la. Kára olè, olúwo, àṣìwájú, àpèjọ ọ̀la. Olúwo ibi tí ẹ bẹ́ẹ̀ sí o. Ẹ má máa jẹ̀dọ̀ yìí rẹ̀. Olúwo, àpèjọ ọ̀la. Ọlátúnjí, olúwo, àpèjọ ọ̀la. Kára olè ibi
sí i o. Ẹ má máa ẹ̀kọ́ yìí. Àwọn ọmọ onímọ̀ lábúdé ẹ̀yọ́ ọmọ onímọ̀ o. Ẹ̀yọ́ yáyà ẹ̀rọ yáyà ẹ̀rọ ọmọ òyìnbó. Ẹ̀yọ́ ọmọ onímọ̀ o. Lábídì ẹ̀yọ́ ọmọ onímọ̀ o. Ẹ̀yọ́ yáyà ẹ̀rọ yáyà ẹ̀rọ ọmọ òyìnbó. Ìyá mi ṣe díẹ̀ lọ́rọ̀ pé èmi lọ́mọ. Asúnbí àrò olùgbà. Ayé mo mọ̀. Asúnbí àrò. Ayé mo mọ̀. Mo mọ̀ ká lè dún kókó. Abọ̀rẹ̀. Ewé máa jẹ́, àìsàn máa jẹ́. Fọ́bọ̀rẹ̀ ní ìlú Asúnbí àrò. Epo máa ń ké bí epo. Ẹyẹ máa ń ké bí ẹyẹ. Abọ̀rẹ̀ àwọn ọ̀tá àsùnwọ̀n tó mọ ìlà. Asúnbí àrò lórí òkè òun pẹ̀pẹ̀. Ìbàdàn wá. Ìbàdàn bẹ́ẹ̀ òbí àgbà. Ìgbà òkè ìlera. Aládùúgbò lórí òkè òun pẹ̀pẹ̀. Ìbàdàn. Aládùúgbò Ìbàdàn bẹ́ẹ̀ ti lè wò Ìbàdàn. Ìgbésẹ̀ ń balẹ̀ tó balẹ̀. Gbogbo ìyẹn fún ọdún ọtí ọlọ́dúnjẹ. Ọlọ́dúnjẹ ìrìnà mi. Ọlọ́dúnjẹ wẹ́ẹ́rẹ́. Wẹ́rẹ́ láyé ẹ̀ ó ń tà láyé wá. Ọlọ́dúnjẹ wẹ́ẹ́rẹ́. Wẹ́rẹ́ láyé ẹ̀ ó ń tà láyé wá. Yàmídì, àṣẹ́nà àtàlẹ́ ní lẹ́yìn. Àṣẹ́nà àtàlẹ́ ní lẹ́yìn. Nítorí ọ̀dọ̀ ẹ̀yẹ. Olùkọ́jọ́ ẹ̀ máa wò lẹ́nu kú wọ́n fi oṣù kan. Aláṣẹ Kristian tó wá kọ́ńtò. Ẹ máa ń lé ẹ̀ mọ́ra bẹ́ẹ̀ bá fẹ́ ra lẹ̀ bẹ́ẹ̀ bá fẹ́ kọ́ra lé. Olùkọ́ tó wá lẹ̀ ẹ̀ ló kú wọ́n fi oṣù kan. Olùkọ́ tún ní ẹ̀ ló kú. Olùkọ́ tún ló kú wọ́n ní oṣù kan. Olùkọ́ mú kí ẹ. Bàbá lásán máa dé mi ìtura. Bàbá tó ní wàásù mi. Ọmọ ìyá alága àjọ̀dún wàásù màkó ẹ̀kọ́. Àsùnwòsùn mọ́lá. Àwọn wàásù mi ọ̀mọ́. Ọmọ ìyá alága àjọ̀dún. Ọmọ aláwọ̀ àkìlì. Ọmọ tálẹ̀ máa pẹ́ mọ́. Wàásù ìyọ̀mú. Ẹ̀ṣẹ́ àdúgbẹ́. Ẹ̀yin gbàdúrà dáadáa oríṣi ẹ̀ṣẹ́ àdúgbẹ́ dúpẹ́. Wọ́n tún ká ọ̀dọ̀ òkúrò. Àpènà síbẹ̀ àwọn olùbẹ̀rẹ̀ lẹ́wọ̀ Bákúnlé. Bákúnlé aṣọ bí yálò ọmọ àpènà. Ìsọmọ ilẹ̀ wọn. Ìsọmọ àwọn ilẹ̀ wọn. Ìsọmọ rẹ̀ o. Ìsọmọ àṣọmọ bí o. Ìsọmọ yàrá. Ìsọmọ yàrá. Àbúrò tó ẹ̀dá ọmọ làwárí. Àbúrò tó ẹ̀dá ọmọ làwárí. Bí òkúrò àbájá ọmọ làwárí. Ọmọ ìyálé lórí ọmọ làwárí. Àwọn aṣẹ́gun tábẹ́jẹ́ ọmọ làwárí. Èmi sálọ lọ́dún tí ó fẹ́ràn ọmọ làwárí. Ṣé orí náà gbọ́dọ̀ lẹ́bọ̀ ní fẹ́? Àrùbá yìí mọ́ta nígbà. Ó ṣe mọ́ ọmọ aṣíwájú ìdàpọ̀ tó kẹ́ra àkàlẹ̀ wá àbí aṣíwájú.
Ìbàdàn nílé sísítẹ́mọ̀rì ọmọ bá mi nìbàdàn àwọn yèrè sùúrù àwọn síwájú kakọ tí kẹwàá àbí ìpínlẹ̀ ṣe dúdú oníyàlẹ̀ wọn ṣe bá. Wúrà ìdílé wa ní ilé o àwọn tí ń sọ máa ń là yẹ sórí ní wọn ìdílé wa ní ilé wa ẹgbẹ́ wa sí o ọmọ ìyá alágbàjọ oko àpò ẹgbẹ́ wa sí òrè ìdílé wa ní ilé oṣù wọ́n sí ọmọ tó rí ní àná yóò wọ́n sí ìdílé wa ní ilé náà ìdílé wa ní ilé ẹgbẹ́ kò súnmọ́ ọmọ àdúgbò yìí o. Ọmọ ọmọ akẹ́kọ̀ọ́ ní ọ̀lẹ́gbẹ́ ìṣúná fagbọ́dù kàdára lórí kàdára àlàyé ìyẹn bú àbájá lóde náà ni o àbúrò bọ́lá olè òkú ìṣúná ẹ̀rọ àwọn ẹ̀ẹ́dẹ́ lẹ́yìn àwọn tó ń lọ kọrin sí ìbàyẹ̀ fún wọn kó lóde kọrin sí i. Ìyàwó bí sínú ìwé ìwé ẹ̀sọ́ àdúgbò. Ẹ̀sọ́ ìfọ́jà mi dáadáa. Ẹ̀sọ́ Balógun ní bàbá àṣẹ ẹ̀sọ́ Balógun. Ilé àwọn àṣẹ òwe. Ọmọ ìgbémọ́lé bàbá lọ́jà ẹ̀ẹ́lẹ́ta o. Bàbá àṣẹ o. Bàbá lọ́jà lọ́jà. Bàbá lọ́jà ẹlẹ́gà kẹta o. Bàbá lọ́jà ẹlẹ́gà kẹta o. Èèyàn ní kọ́lá lè fi ẹ̀ṣẹ́ àdúgbò. Ẹjọ́ ló mọ̀ ògùn lọ́jà. Àdùnnà àjẹsí máa wọ́n nínú ìyẹn lówó. Bàbá lọ́jà alágbè kan náà jọ ni wá alágbè ní alágbè lèmi náà àjọ ń ṣe náà ni. alágbè ló pàdé ara wọn yé símù alágbè jọ. Tí o bá tẹ̀ wá gbà sí o. Ọmọ tuntun Adélàbọ̀ special table ẹjẹ lọ́jọ́gbó kábíyèsí ọba wọn Adélàbọ̀ wọ́n sí kábíyèsí ọba wọn Adélàbọ̀ adéwọlé tọ́jú oṣù CON kárọ̀wí ọ̀làdínwó sílẹ̀ òkè ọ̀nà tẹ́gbà. Ojú ọ̀nà ní ilé ẹ̀gbá. Ó ṣe é sílẹ̀ ẹ̀gbá mi kárọ̀wí o. Kárọ̀wí lókè ọ̀nà. Ilé ẹ̀gbá. Ọmọ Adélàbọ̀, Adéwálé Bẹ́bí Oṣó. Bàbí ẹ̀kú balẹ̀ ọmọ Bẹ́bí Oṣó. Oje. Bẹ́bí Oṣó mi ta ọ̀dọ́lọ́kùn mọ́ ilẹ̀ ẹ̀wọ̀n. Ọ̀gá wa, oje, ọ̀gá wa, oje, House of Assembly, oje, àwọn ọ̀gá wa náà rèé, àwọn ọ̀gá wa rèé, àwọn kọ̀lí, ọ̀gá àwọn táyé lólúkọ yẹn sí House of Assembly. Oje yóò ṣe. Ìdàgbàsókè fún ara wa o. Ọmọ lókù yìí. Ẹ wo ìfìlà kan dé. Oje ìdàgbàsókè fún àwa ara wa o. Káyọ̀ lórúkọ yẹn sì fún ara wa. Oje yóò ṣe.
ìdàgbà sókè fúnra rárá. Ó ní kó fún mi lówó hundred ṣéjì tí dàbí kí n má bẹ̀ ọ́. Owó òdìdí méjì ìdàgbà sókè. Báyọ̀ lórúkọ ẹ̀ sì bá ara wa. Èdè èyí ọ̀ṣẹ́. Kábíyèsí ẹ máa múlẹ̀. Sẹ́ríkì ní kan múlẹ̀ ó ṣe sẹ́ríkì. Ìlú kíkà sí Ayọ̀dèmí. Ìgbà wá sí sẹ́ríkì Ayọ̀dèmí. Kàsí àwọn ọlọ́pàá sẹ́ni. Wọ́n ti èèyàn kọ́rẹ́nsì. Ọlọ́pàá sẹ́ni. Wọ́n ti náà bí kíjà láàrin olúmọ̀ ẹ̀dá. Pàṣẹ ọdún tí ilé fún ọmọ ṣe sẹ́ríkì. Àwọn tí bí aró, a ti dárí bí ìlúmọ̀, àwọn ya àkùnrin, àláwó. Àwọn àgbàgbọ́ kíjà ní àpẹ́gùn, àpẹ́gùn ilé kíjà, àpẹ́gùn. Àpẹ́gùn ilé kíjà, yásímáré. Àpẹ́gùn ilé kíjà, mọ̀ kí. Olúmọ̀ ìwé ìta, òsì kíjà. Olúkọ̀sì àti bàbá lọ́jà baálẹ̀ ọ̀jẹ̀mádé bàbá lọ́jà mi oṣù ní ìnáwó olóṣó bàbá lọ́jà láyéláyé. Láyéláyé ariwo lásán ni wọ́n kọ́. Ìkọ̀kọ̀ olóṣó bàbá lọ́jà ọ̀hún. Ariwo ọjà àlàsì ariwo. Pásọ̀ mú ẹ̀fọ́ yóò ṣe kí ìjà yá ń láró. Ariwo ọ̀tá ara rẹ̀. Akọ̀dù. Ìgbẹ́bọ̀ lè ṣe bàbá ọlọ́jà láíláyé. Láìlá ariwo. Sí, àwọn ọjà ọ̀pẹ̀lẹ̀ bá bá wà lọ́jà òkú òkú. Nǹkan kò lè ṣe ìyàwó ọlọ́jà ọ̀run. Ọ̀pẹ̀lẹ̀. Wọ́n ní ọjọ́ ní gbogbo Tinubu. Ọ̀tún ọba. Pàtàkì bàbá Káìsà ọkọ̀ láyẹ̀mí ni mo pè yí ọ̀kẹ́. Aisha Ega. Nǹkan kò lè ṣe máa bọ́ lọ́jà láíláyé. Ọkàn. Akínsìnkù lóòkè ọ̀nà ẹ̀gbá. Akínsìnkù lóòkè ọ̀nà ẹ̀gbá. Sálàdé wà, sálàdé, ẹ̀sìn tó ń bímọ, ẹbí mọ́lọ́dún yìí, arúgbó yìí ẹ̀ ń bímọ. Akínsìnkù lóòkè ọ̀nà, àyíṣòdúkọ̀, akínsìnkù lóòkè ọ̀nà ẹ̀gbá. Oṣù ọmọ ẹ̀rọ ta ọkọ̀ láyé ní bèbí o. Ọlọ́rọ̀ mi tọrọ ọkọ̀ láyé ní bèbí. Akínsìnkù lóòkè ọ̀nà ẹ̀ka. Akínsìnkù lóòkè ọ̀nà ẹ̀ka. Ọ̀tún balógun lókun, ọ̀tún balógun ojú òfúta wọn. Akínsìnkù lóòkè ọ̀nà ẹ̀ka. Ọ̀tún balógun lókun, ó ti jẹ kẹ́rìnà. Ọ̀tún balógun ló tàrà yéyé. Ọ̀tún balógun.
ló pa sí bí àárọ̀ ọ̀sùn òkú ọmọ ẹ̀ka. Àwọn tó fi ẹ̀ wọ́n sì bá mi ẹ̀ àwọn tó kọ́ wọ́n sì bá tọ́ àwọn tó súnmọ́ ẹ̀ káwọn bá sì ní ilé ẹ̀mí wọ̀ wọ́n ní pé máa wò wọ́n ní ọ̀ wọ́n lẹ́yìn táyé bá ti bàjá sí ọmọ ìṣà àwọn tó kú ẹ̀ wọ́n sì máa dúró ẹ̀ àwọn tó kọ́ gẹ́gẹ́ wọ́n bá sì máa kọ́ ẹ̀jẹ̀ ìlú mú ìdáná àbíbíkù òjò síjàdá ọlọ́wọ́n ní ìrọ̀sáyé padà gbogbo ìṣòro aláì. Ẹ̀kọ́ ìdájọ́ yìí kù sí dẹ́dẹ̀ o, ìdájọ́ kù sí dẹ́dẹ̀ o. Ẹ̀kọ́ bàbá sọ pé ọmọdé bí ẹsẹ̀ ẹ̀kọ́ta tó tọ́. Ẹ̀kọ́ ní bàdẹ̀ lánàá tàbí ẹsẹ̀ pépà tó tọ́. Eré làwọn bọ̀ ọdún ayé òṣè. Ọ̀pọ̀lọpọ̀ bíbí nínú bí máa ń rojú o. Ẹni tí òbí inú ọ̀gá wa. Ọlọ́run bínú máa ń rojú o. Ẹni tí òbí inú ọ̀gá wa. Ẹ̀ka ìjà ń pẹ́rí ẹ̀ orí ọ̀gbọ̀n. Abíyíkù tá ń pẹ́rí ẹ̀ orí ọ̀gbọ̀n. Ìjọba bàbá rò kí adájọ́ ẹ̀jẹ̀. Òbórí ilẹ̀ kó tó bá kì í sí kùsẹ̀. Orí ilẹ̀ kó tó bá kì í sí kùsẹ̀. Láti lè bórí ilẹ̀ kó tó bá kì í sí kùsẹ̀. Orí ilẹ̀ kó tó bá kì í sí kùsẹ̀. Ìsìnkú ẹ̀ máa sọ mọ́ra bẹ́ẹ̀ kó ní lọ́lẹ̀. Ìjọba tó lọ́rọ̀ ẹ̀ mọ̀ kó sòrò. Abíyíkù yẹ máa ń sọ fún ọmọdé pé lójú kàálẹ̀. Ìjọba tó lọ́wọ́ wà lọ́wọ́ ìṣòro. Ọkùnrin yẹn ṣe é mú ọ. Abíyíkù bàbá àìsà. Ọkùnrin lásìkò tí ilé bàbá òye pa. Ọmọ fún ẹ bìbí sùn ọlọ́run wá jẹ̀ wọ́n níyàwó. Ọmọ fún ẹ bìbí sùn ọ̀pọ̀lọyẹ bí ananidari lando ananidari ananidari ẹgbẹ̀rin lùkù lọ́jọ́ tí yóò sómi ananidari gbogbo ẹ̀yìn dáwọ̀ lárúkọ gbogbo yìí làwọn kì í. Ọ̀pọ̀lọpọ̀ mi gbàgbé náà gbàgbé mọ́tà mi. Gbàgbé náà gbàgbé mọ́tà mi. Ẹ̀gbọ́n mi ẹni tó bá yé. Ó wà yàrá yẹ̀kú. Ẹni ẹbí gbà. Ó má bà mí ìṣèbínú. Làbẹ̀ tó má fi ṣèbínú o. Ẹni ẹbí gbà. Ó má bà mí ìṣèbínú. Ó jẹ́ ìrẹ̀lẹ̀ ní yàrá. Ó sì jẹ́ ìrẹ̀lẹ̀ lọ́la. Ẹ má bàrà jẹ́. Ọmọ akóró dáná. Kò jágbàgbé ìlà pẹ̀lẹ́ ìṣísí. Ọba tó ra ìsinmi kọ̀ọ̀lá fẹ́sẹ̀. Ẹ̀gbọ́n ni ó yàtọ̀ sáwọn yamayama. Àwọn pàṣẹ wà. Àwọn ìlànà. Àwọn èdè. Ẹ̀wọ̀ ọmọ. Ẹ̀wọ̀ bàbá dúró. Bàbá dúró. Ẹ̀wọ̀ gbójú. Ẹ̀wọ̀ sọ́kọ̀. Ẹ̀wọ̀ náwó ẹ̀gbẹ́. Ẹ̀wọ̀ ẹ̀mùtòlù. Ẹ̀wọ̀ lẹ́kẹ̀dúró. Dàdó. Ẹ̀wọ̀ skul. Ẹ̀wọ̀ skul. Ẹ̀kárí òde. Ó yàtọ̀ sáwọn yamayama. Àwọn gàrí ẹ̀wà. Àwọn sòsìmàmọ̀. Àwọn gbẹ̀gbẹ̀ gbẹ̀gbẹ̀. Àwọn ìlànà. Àwọn sòsìmàmọ̀.
ẹ̀kẹ́rí ẹ̀rọ bàtà tó wọ̀ ẹ̀rọ bó ṣe spẹ́ ẹ̀rọ agbẹ́sọ̀rọ̀ ẹ̀rọ fìlà tó bù ẹ̀rọ ìbọ̀jú ẹ̀ ayì ẹ̀rọ ìlẹ̀kẹ̀ tó wọ̀ ẹ̀rọ aṣọ tó wọ̀ ẹ̀yẹ̀wò skul ẹ̀kẹ́rí Baba Aisatu, Baba Aisatu, ọkọ ọ̀la yẹn ni. Àwọn Asubiaro, ẹgbẹ́rin gbogbo. Baba Tẹ̀síbíù, Baba Aisatu, ẹgbẹ́rin àwọn bàbá tó dísáínà, owó bíbí máì, owó rapper, owó bọ́ǹdù, owó náà fún kọrẹ́nsì, ẹgbẹ́rin gbogbo. Wẹ́sì! Ẹgbẹ́rin gbogbo inú kúrò. Yẹ́yẹ́ wá wẹ̀ ẹgbẹ́rin gbogbo inú kúrò. Àwọn eléyìí ẹgbẹ́rin yóò ti wà àti pẹ́. Ẹlọ́bìnrin lọ́wọ́ bàbá yín. Ẹlọ́bìnrin lọ́wọ́ bàbá yín lé. Àwọn ẹgbẹ́rin yóò ti wà àti pẹ́. Ó ti tọ́wọ́ fún mi láyé aláàlú wọlé. Àdìsá ó bẹ̀ sí bàbá mú. Ẹgbẹ́rin yóò ti wà àti pẹ́. Má tọ́jú ọmọ lè mọ̀ ọ̀gùn. Ìrántí kí bàbá ní èsì fún. Ẹgbẹ́rin ó ti wà àti pẹ́. Ó ti náwó kọ́lẹ́sì ti pẹ́. Àwọn tó ṣẹ̀ṣẹ̀ dé ní wíìdì. Àwọn tó ń jẹ. Àwọn tó ṣẹ̀ṣẹ̀ dé ní wíìdì. Bàbá nínú olùkọ́. Súnmọ́ ti rẹ̀ ẹ̀kẹ́rin. Olú mi àmàdùn. Sori kini kíga. Kábíyèsí, ọba Adérẹ́pọ̀, Adéwálé ẹ̀kú kalẹ̀ Adéwálé ọba. Ọba Adédàpọ̀ Adéwálé. Adéwálé Adédàpọ̀. Ẹgbẹ́ oṣó. CEO. CON. Ọba Kárọ̀wí. Ọláníyàn òun Kárọ̀dé Ọláníyàn. Balógun. Balógun Asubiaro. Ìdòdìdò Balógun Asubiaro. Asubiaro Balógun èèyàn ní ẹ. Olùrọ̀ sí Adébáyọ̀. Alájí Adébáyọ̀. Balógun máa dákọ̀jọ kọ̀ọ̀dọ̀ Balógun. Balógun lòdò sí. Èdè Balógun èèyàn ní. Balógun náwó. Balógun Asubiaro. Àwọn tàlàwùlà àti wò. Bàbá ní Asubiaro. Balógun pẹ̀lú ìyàwó ẹ̀ ọmọ Asubiaro. Ọmọ Asubiaro. Balógun Jamiu. Bàbá Aisatu. Asubiaro ni o. Asubiaro Bàbá Aisatu. Ọmọ Asubiaro.
ìsàtù àṣùbíyàwó ọba ìsàtù àṣùbíyàwó ọba ìsàtù àṣùbíyàwó àìsàtù àṣùbíyàwó àṣùbíyàwó àṣùbíyàwó. ẹ̀ka ni màá rẹ̀ mú ọ̀dọ̀ ṣe máa dùnkọ̀ àṣùbíyàwó. Síra Ọ̀nàtìlá Optima ìjọba Optima gbogbo gbòòrò ṣe CCIO balùwẹ̀ náà wà síbi àárọ̀ yẹn. Optima. Orí gbogbo bíbọ balógun ni sábànà àbúrò balógun ọmọ kan bí ó kárí sáà ọ̀gbọ́nà àbúrò balógun ọ̀ṣunbíyàrá.